ẹ máa wo Òrùlé tẹlifíṣọ̀n. Àṣà Yorùbá kò ní tọwọ́ mi bàjẹ́. Ẹ kú ojúmọ́ ní gbogbo òbílẹ̀ Yorùbá jákèjádò àgbáyé. Mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kọ́mọdé, mo kágbà. Mo tọkọ̀tọ̀, mo kí ọ̀tọ̀kùlú ìlú, mo kọ́ba, mo kíjòyè. Ẹ̀yin ọba kádé pẹ́ lórí kí bàtà. Nírọ̀ tó kọjá, akàǹkà lórí ọ̀kan títí dé 20. Lónìí akàǹkà láti dé 21 lọ sí 40. 21, 22, 23, 24, 25, a tún lè pè ní 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, tàbí 40, 41, 40. Ìyá yìí la ó parí sí lórí ìran tòní títí tí a ó fi pàdé ní ìran tó ń bọ̀. Ẹ má gbàgbé o, Yorùbá ó tayọ, ṣùgbọ́n ṣé ìwọ àti èmi ṣàṣe tó tọ́ láti rí wípé Yorùbá ò parun, èdè Yorùbá ò parun, ìṣe Yorùbá ò parun, àṣà Yorùbá ò parun. Ní tèmi àti ilé mi, Yorùbá ò ní tọwọ́ mi parun. Wálé ọmọ Adébíyì lórúkọ mi. Ó dàbọ̀.